bá dé bá ẹ tó lè rí ìgboro mọ́ ló dèrò Benin Republic. Ó ní iye táwọn àbúrò àwọn ẹbí ẹ tún kó lẹ̀ kó tó dẹni tó lọ sí Liberia àbí Libya dẹnu lọ kó tó kúrò ńbẹ̀ kó tó lọ síbi tó wà báyìí. Gbogbo àwọn ọmọ tẹjọ di báàgì náà àwọn ọmọ ẹbí yìí pé tá a bá gbé eléyìí lọ tó bá dọ̀hún kóun náà ṣọ́ọ̀bù kó sẹ́ndì owó kéléyìí náà lè lọ. Ó máa rántí ẹnì kankan mọ́. Ṣé wọ́n tó rántí ìyá àti bàbá ẹ̀ láti fún wọn lówó oúnjẹ ló máa rántí àwọn àbúrò kan. Gbogbo ibi tábúrò ẹ̀ ti ṣiṣẹ́ Ṣakí tó jọmọlúàbí gbogbo wọn ló padà bá jà tó gbowó lọ́wọ́ wọn ó padà ń bu sọ ọ́dọ̀ta ẹ̀. Àwọn ti ṣorí burúkú wà láì torí pé ẹ̀yin yìí pẹ̀lú ẹni tó ń da àlàáfíà Nàìjíríà o. Mélòó lára yín ìwọ ọlọ́ba ìwọ àkànbí mélòó la ṣé lè dúró ti gbogbo wa lọ́rùn tẹ̀fí dàrí warú tẹ̀ ń dalé warú tẹ̀ ń dọ̀nà warú. Òfò ti dé bá yín o àgbákò ti dé bá yín o torí ilẹ̀ yìí lóníṣẹ̀ṣe wà àtàwọn àfáà àtàwọn oníṣọ́ọ̀jì tó kálukú ṣe tẹ̀ tá àbára wa jà. Ẹ̀dẹ̀ dé lọ́sọ̀rọ̀ ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí nídàá wu ẹ̀rú pẹ̀lú ògùn ọlọ́ọ̀kẹ́ tó jáde láyé àgbákò lẹ́ máa ṣe tí wọn ò ní rí ìwẹ̀ kúrò lára yín àtàwọn ọmọ yín àtàwọn ìyàwó yín torí wọn náà ó ti gbomi jẹ́ lójú bàbá ẹ̀ ìwọ tó lọ́mọ àkọ́bí ọlọ́ba ẹni ẹ̀ wọ́n máa sọ̀rọ̀ èèyàn níwọ̀n tó ò dá lé tó ò rí dáadáa ṣe fún ìyá àti bàbá ẹ̀. Ó ń sọmọ Nàìjíríà náà ọmọ àlè ní ẹ̀ torí pé tó bá jẹ́ ọmọ ọkọ ni ẹ́ o gbọ́dọ̀ wà ọkọ ni ó ti bìlí pé tó bá da Nàìjíríà rú wàá sá lọ Benin Republic nílùú ìyá ẹ̀. Ìwọ ń pe àwọn èèyàn kan ló máa lè àwọn àfáà tọjọ́ ọmọ bíbí tó jẹ́ ìyá àwọn ọmọ Nàìjíríà ni bàbá ọmọ Nàìjíríà ni òun pè àlọ́ máa lè wọ́n wá ń pera ẹ lọ́mọ ọkọ ó rí pé lórí burúkú ni ẹ. Sórí èyí tajọ wà nú ẹ̀yìn ẹ ti ṣí ẹlẹ́yà ògbóyin látòrí àkànbí ọlọ́ba ms baba olówó èkó àti gbogbo ẹ̀ tẹ́ bá kù tí ẹ̀ ń dàárín wa rú tẹ́ jẹ́ kó wá di pé àwa ní fọkànbalẹ̀ mọ́. Àwọn èèyàn agbẹ́nipáde wọ́n ń pa wá tó èké jẹ́ aparukọ̀ báwọn ìjọba wa wí àárín yẹn sọ. Gómìnà Lagos State Yorùbá ni o gómìnà Ọ̀yọ́ State Yorùbá ni o gómìnà Kwara Yorùbá ni o wọn ò wá tiẹ̀ tí ì bọ́ sọ́nà ká máa wá rí i pé láti jọba yìí náà ti bẹ̀rẹ̀ wàhálà tí wọ́n ń ṣe mítìn wọ́n ṣe fẹ́ rí ìlú yìí ṣe. Yorùbá ni pírẹsidẹ̀ntì o kí wọ́n wá pe gbogbo àtàwọn sínéètì tọ́jú ọmọ Yorùbá tọ́jú ọmọ Nàìjíríà báwo la ṣe lè ká kó àwọn pípù yìí ọ̀rọ̀ election náà ń bá kiri torí pé wọ́n ti rí páwa náà mọ́ tá à ń yé wọ́n ní kẹ́yìn máa dàárín wárú kẹ́ máa fi hàn cash followers àwọn náà ń ṣe tiwọn káwọn náà lè máa rí ìjọba ṣe kọ́ lè máa wọlé kọ́ bẹ́ẹ̀ tó wọ́n síbẹ̀ káwa tá à ní nǹkan kan ká máa jìyà gbogbo bá jẹ́ tọ́lọ́run gbogbo ilẹ̀ náà máa jòkó àlùbá sílé yín gbogbo ẹ̀ tẹ̀jẹ̀ kọ́rọ̀ ilẹ̀ Yorùbá kó dẹ̀rọ̀ mọ́ tálálẹ́ bá ní kó dà fún yín ọlọ́sàn ní kó dà fún yín tọ́lọ́sàn bá ní kó yẹ yín tó bá dojú alẹ́ yín àgbákò lẹ́ máa fi wò tọmọtọmọ ẹ̀yin olórí burúkú yìí adẹ̀wá wò yín láwò rẹ́rìn ẹ̀yin fúnra yín wọra yín láwò sunkún àtijọ́ra wọlé sórí ìwọ ọmọ adọ́ba yẹn kí gbogbo èèyàn lè mọ̀ pé ọmọ àlè ni ẹ màá lọ sílé yín Ṣakí màá fídíò lé yín màá fídíò ìyẹn tó ti ń dáko màá fídíò ibi tó kọ́ ní ẹ̀dẹ́ nígbà tó jẹ́ pa ta lọ́lọ́run kó lè mọ̀ pé òun káàjì followers ni. Ó dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀dá àrùn kó sálọ Benin Republic ni ó dẹ̀ máa padà ṣàgbákò ni èmi tí mo bẹ́ẹ̀ sọ lélẹ́yìn àjọra wọlé wọ́n jọ bí èmi àti ẹlókè ògùn kan náà ni. Èkó mi lọ́bẹ̀ mi sí àmọ́ mo Èkó ògùn ni mí gbogbo ìgbésí ayé mi Lagos sára kò dún mo ti lò ṣe wá lẹ́rù jù mí lọ ni ó fọ́ ní gbogbo yìí máa ṣe ẹ wá jókòó sí ìlú òyìnbó ẹ ń dá ní àwárú bí gbogbo àtàjọ ọjọ́ rẹ̀ ara wa àjọ tààrà lórí íńtánẹ́ẹ̀tì lórí ọ̀rọ̀ religion ẹni ká máa bá lọ bẹ́ẹ̀ màmá wọ̀n yín lépè nísìnyí màmá wọ̀n yín lépè ẹ tó bá lè bí dání kó cross mi lọ́nà ó fọ́ ní gbogbo yìí máa ṣe ẹ̀yìn aláìní làákàyè yìí wọ́n dún bàbá ń bàbá wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni àǹtá torí yọmí jáde ó fẹ́ nínú
ṣé àṣàtì ló rú lùlù ni bàbá Bọ́lá Tinubu wí báwọn gómìnà kankan wí báwọn jà àwa mùsùlùmí àwa lẹ̀ ń bá jà wọ́n kó ọmọ mùsùlùmí wọ́n ń pa wá bó ṣe ń kó yìí náà ń kọ́ wa náà sọ àwa la tún máa para wa ti ọ̀rọ̀ lé wa lórí torí pé wa gbogbo yín tó yẹ kó owó íńtánẹ́ẹ̀tì lẹ́ ń pìlà láti yẹ tẹ̀fí dàrú àtàwọn àfáà oníjàrá àbí tó wà lórí íńtánẹ́ẹ̀tì gbogbo yín kẹ́ tó jáde bá padà ṣòfò ni wọ́n dẹ̀ ń bá ìsọ ẹ̀ nígbòyà fún oníjàrá àbí tẹ wà lórí íńtánẹ́ẹ̀tì yẹn ọlọ́wọ́ amú yín wá ká orí èèyàn mọ́ yín lọ́wọ́ ṣe báwọn èèyàn bá yín sọ́sìn ẹ̀ ń ṣe fúlégé gbogbo yín náà ń kó àwọn èèyàn wọ́n ń gbẹ̀dẹ̀ yín lọ́wọ́ kú ni kí ni wọ́n ń gbẹ̀dẹ̀ yín lọ́wọ́ kú ni tẹ bá ba lórí kí ẹ̀rọ alágbàpá fi ké mọ́ tẹ̀rẹ̀ díẹ̀ lò mọ́ ẹ jẹ́ kó bá orí èèyàn lọ́wọ́ yín ẹ̀ ríran wò ẹ̀yin olórí burúkú yìí àtijọ́ ra wọlé